gbàgbé àṣà wa, ká má gbàgbé àṣà wa, àṣà ọmọ Yorùbá ó yẹ kó mọ̀ tiẹ̀ tí. ọ̀rọ̀ kan ń bẹ tí ó ń dùn bí ojú tó sì mọ́ ṣẹlẹ̀ ní àwùjọ Yorùbá, ṣùgbọ́n àwa Yorùbá a mọ̀ yàtọ̀ nínú ọ̀rọ̀ méjèèjì náà. Kí ni Yorùbá pè ní dúkù, kí sì náà pè ní ìjà? Kí ni Yorùbá pè ní dúkù, kí náà sì pè ní ìjà? mo tún dé àbí orí rẹ̀ yín lé ṣàfarabalẹ̀ bó ti kọ́lẹ̀ ntọ́kọ̀ ń bọ̀ wá. dúkù wà, ìjà wà, ṣùgbọ́n dúkù yẹn òun ló burú ju ìjà lọ. bẹ́ẹ̀ ni dúkù ó burú ju ìjà lọ. gẹ́gẹ́ bí àpẹẹrẹ, táwọn méjì bá ń jà tó bá ṣe pé dúkù bá ní, tí àwọn méjèèjì tó bá ríra wọn, wọn á kíra wọn ọ̀rẹ́ mi, wọn á dì mọ́ra wọn ọ̀rẹ́, wọ́n ń jà o, wọ́n ń jà o, wọn ò nífẹ̀ẹ́ ara wọn o, bó wá ní ṣíwádà lẹ́wà. tó bá ti kúrò níbẹ̀ ìjà bẹ̀rẹ̀, dúkù nù. tẹ́nìkan bá sọ pé ẹ fura sí táyà tí kéde wọn jà, ìjà bò ọ̀rí tán kíra wọn níbi tán dìbọ́ra wọn, àwọn ò jà, wọ́n máa ń jà, àdíwọ̀ ò jà, dúkù nù. ṣùgbọ́n tó bá pè nǹkan ní ìjà, tó bá pàdé ara wọn níbì kan, wọn ò ní kíra wọn, kódà kó máa bọ̀yàn lọ́wọ́ bọ́ọ̀bù tó bá dé ọ̀dẹ tó ń kí kò ní kí, wọ́n ti mọ̀ pé ìjà wà láàrin yín. ohun tó ń pè ní ìjà nìyẹn. dúkù, táwọn méjì tó ń jà bá pàdé ara wọn, wọ́n kíra wọn, wọ́n yọ̀ mọ́ra wọn, wọ́n dùn mọ́ra wọn, wọn ò ní jẹ́ káwọn èèyàn fura wípé àwọn ń jà. òun náà pè ní dúkù. ṣùgbọ́n ìjà ni wípé tó bá ti ń jà wọn ò lè mú mọ́ra, ibi tó bá ti pàdé wọ́n ti rí pé ọ̀tá mi ni. nǹkan pè nìyẹn. kí n fún alápẹ̀rẹ̀ kan ní Ọọ̀ni Ifẹ̀ àná, Okùnadé Síjúadé Olúbùṣe àti Aláàfin Ọ̀yọ́ títàná Ọba Lámídì Adédìbú. àwọn méjèèjì yìí ìjà wà láàrin wọn. nígbà tí wọ́n wá pàdé níjọ́ ayẹyẹ ìwúyè Ọlọ́fà àti Ọ̀fà, àwa tẹ̀lé bàbá wa wọn Adábímbọ́lá tí ń ṣe àwíṣẹ awo àgbáyé ni mo tẹ̀lé lọ. wọ́n bọ́lẹ̀ lọ kọ̀ báyà, àwọn méjèèjì ṣe kí ni, wọ́n dì mọ́ra wọn, wọ́n dì mọ́ àrólé bàbá mi, wọ́n kíra wọn. bẹ́ẹ̀ sì ní ìjà wà nílẹ̀. ohun tí à ń pè ní dúkù nù. ìyàtọ̀ wà láàrin dúkù àti ìjà. dúkù ni ká díbọ́n bí ẹni wípé àjà ká sì mọ̀ jà, ṣùgbọ́n ìjà ni ká fi hàn wípé à ń jà. àlàyé tèmi lẹ́nìí ní jù báyìí lọ láàrin dúkù àti ìjà. tí ó bá di ní ọjọ́ mẹ́jọ, a tó wọn lọ sí abala èdè míì gẹ́gẹ́ bí ìṣe mi. bẹ́ẹ̀ bá dẹ̀ ń gbádùn mi, ẹ̀ ń gbádùn mi, ẹ jẹ́ kí èmi ní o gbádùn ara mi. ọ̀nà tí mo lè gbà gbádùn ara mi ni kí ẹ múṣẹ́ yìí kẹ́ ẹ fọ́n ká, kó kárí ilé, kó kárí oko. títí dìgbà tá a tún máa pàdé, ẹṣin láàmú ọgbọ̀n sáwò. ó dìgbà.